dúró ṣùgbọ́n wàá gbé kalẹ̀ bó ti yẹ kó ṣe gíní kó gbé kalẹ̀ torí pé àwọn fúnra wọn náà wọ́n láwọn òdodo kan tó tako tiwa náà wọn ò dẹ̀ ní compromise. ẹ̀rẹ́ ẹ̀kọ́ ni ẹ̀rọ wa lábàá wa gbọ́ ẹnu sọ̀rọ̀ èyí tó wà ń bẹ̀ ni pé ẹ jẹ́ ká mú Christmas lápèjúwe kí ló ń pè ní Christmas wọ́n láwọn ń ṣe ọjọ́ ìbí tani ọmọ Ọlọ́run kí ni ìgbàgbọ́ àwọn mùsùlùmí ìgbàgbọ́ wa ní pé lámìyà lídí wọ́n lámìyà kò láhú Ọlọ́run bímọ ẹni kò ṣe gé wọ́n ní àwọn nígbàgbọ́ nù mẹ́ta ní ọ̀kan Ọlọ́run bá sọ pé ẹni bá sọ thalithu thalatha káfárọ̀ ẹni bá sọ pé mẹ́ta lọ́kan tó gbà á gbọ́ alábìrí kí ni o kéfèrí ni àbẹ́ẹ̀kọ́ ni ayùwà now in tó tako ẹ̀sìn àdìsọ́kàn ẹ̀sìn yín ó ti ń sìn wọ́n wá ní pé àwọn ń ṣọjọ́ ìbí ọmọ Ọlọ́run tó ṣe pé Ọlọ́run dìídì lámọ́lẹ́nu kan pé kò sí ní tó jọ o oúnjẹ yìí náà lọ tún wá gbé wá tẹwá ní marhaban bikum ajá sí pé àyà Qur'an tọ́lọ́run sọ pé àlejò oúnjẹ wọn kì í ṣe oúnjẹ ọdún wọn oúnjẹ tó fi ń celebrate ẹ̀sìn wọn kọ́ oúnjẹ tọ́lọ́run bá ń sọ ń bẹ̀ oúnjẹ tó ṣe pé ordinarily Christian ọ̀rẹ́ mi tó jẹ́ Christian èyí ṣe ìyàwó ó wá gbóúnjẹ ẹni má jẹ aláwòdí ẹni tó fi sọ ẹni jẹ́ kí ni èyí ń jẹ́ èyí ń béèrè sí ó ti ń sì ibi tọ́lọ́run bàbá ti mú lé má mú lé ibi tọ́lọ́run bá ti ọpọ́ lé má ló rọ̀ tó bá ló rọ̀ wá àwọn náà níbi tó lé nínú ẹ̀sìn tiwọn náà tí wọ́n ní ṣe kí ni o tí wọ́n ní kọ́ńkọ́ wọ́n máa sọ kó fájà bí tí wọ́n mọ̀ òun mo ṣe mú àpèjúwe alábàágbé mi yẹn wá nǹkan kan ṣẹlẹ̀ ó fẹ́ travel ǹjọ́ kan ọ̀rọ̀ débẹ̀ là ń sọ Ọlọ́run má dùn aládàá wa ó fẹ́ ṣe ìrìn àjò lọ lu wọn Delta ó wá tó bá jẹ́ tó gbọ́ Yorùbá ni tó bá ń wo kiri yóò mọ̀ èmi ni arákùnrin náà ó wá dágbére fún mi bí ìbá tí ò bá sí ìbáṣepọ̀ tó dán mọ́rán ẹni tó jẹ́ kiri yó ó fẹ́ ṣe ìrìn àjò ó wá ń dágbére fẹ́mi bí kì í ṣe pé bí a mọ̀ jẹ́ mùsùlùmí lásán lè mọ́ àdúgbò yẹn ni mí o tó sì mọ̀ bá lè mọ́ mú rẹ̀ pé bàbá gẹ̀ẹ́lì I dey travel e go tey o before I come back nígbò sí èmi àtẹnìkan lábájọ ọdún tàjọ ń sọ̀rọ̀ mà ní ok o journey message ń bá tọwọ́ bá pò ń bá fún ní owó pé kó fi kún owó mọ́tò ń gbà tó lọ tán ẹni tàjọ ń sọ̀rọ̀ ní pé ní tẹ́ ṣe yí àwọn lẹ́nu o pé Christian sọ pé òun travel fún lówó mọ́tò mo ní kí n tó burú bẹ́ẹ̀ ó lóun sọ pé ó burú ó lóun rírí ni ibẹ̀ yẹn ṣe ok ṣé mo kò ta kẹsìn ṣùgbọ́n nǹkan tó wọ́n ń ṣe kórè wọ́n ń ṣe ewu tó ní í ṣe pẹ̀lẹ́sìn wọn tó ṣe yí pé ẹ̀sìn tiwa ò gbà wọlé a gbọ́dọ̀ bá wọn ṣe èyí tó bá ṣe ló ń jẹ́ nítorí lórí ẹ̀ a gbọ́dọ̀ kó o fa jà tí wọ́n mọ. tọ̀wá kan ti ń jẹ chicken lọ́n ti wá. mi gbọ́ so yẹn máa fi wá kọjú sí yín wípé Cherry I appreciate your honesty your sincerity ó ti yé tẹ́ tún wá fi ń sọ ń gbàgede pa èmi máa ń jẹ o ó túmọ̀ sí pé ibi tó yé yín mọ ní kíni òun ni nǹkan tó yé yín lẹ̀ ń ṣe ṣùgbọ́n tí wàá mọ̀ sí pé rárá ó ti yé kì í ṣe tó tọ́ láti jẹ tàbá ti yọwọ́ yẹn kó gbogbo oúnjẹ wọn jíjẹ ni o lílá gidi ẹ̀sán láàrin tó àwọn mọ oúnjẹ tó dáfá. Building on that, sir. Ẹ sọ pé birthday, ẹ mention from the conversation, ẹ mention birthday, so ó jẹ́ kí n rántí pé àwa náà máa ń ṣe mọ̀lúd náà bí. You want to touch on that? You know, àgbàká kéré, especially àti máa dáṣọ ní pàápàá. A máa tún dárin, a máa ṣe preparation way before. Ta máa dáṣọ, ta máa jó ìbàndídì gbogbo ẹ̀ and all of that. Àwọn onímọ̀, or do I say supposed onímọ̀, àwọn náà ni wọ́n ṣáà coordinate gbogbo àwọn activity yẹn. Yeah. So in the context of this conversation now, ibo ló ti wọlé, ibo ló ti yọ. Kọ́lọ́n túbọ̀ fi ọ̀nà rẹ̀ mọ̀ wá. Èyí tẹ́ ẹ béèrè yìí
ẹ̀wù kò wá wò pé òkè à ẹ jẹ́ n fi birthday ànábì kí n fi reciprocate oore tá ànábì ṣe òun náà jẹ́ khalifa fáìmọ̀ iye ọdún ọ̀rántí ó gbàgbé òun náà kó Ali bọ́bẹ̀ ọ̀rántí gbogbo àwọn sàábé gbogbo wọn pátápátá kò wá sẹ́ni tó ti rántí láti celebrate ọjọ́ ìbí ànábì àwọn tàbí àwọn tó wá lẹ́yìn wọn àwọn náà gbàgbé bó ti pọ̀ tó tàbí àyìn àwọn generation kẹta àwọn náà wọ́n nígbà wo ni mọ́lì nàbí wá dé kò tí ì pẹ́ gbogbo ìrìn àjò mọ́lì nàbí pé ó dé kò tí wọ 400 years tó dé ó ti yé ń sìn báwo ni tí wọ́n pinlẹ̀ ní tí ò tí ì tó 400 years ago báwo ni ó ṣe wá jẹ́ ara Islam báwo ni ó ṣe jẹ́ ara ẹ̀sìn so tí nǹkan bá dẹ̀ ti gbilẹ̀ ní ara àwọn èèyàn àti ìgbà máa ń le o ìtẹ́ sọ yí pé kíní kan ẹ máa jó ẹ máa ṣe kíní kan àjọṣe ni àjọṣe ni àjọjú abẹ́kí ṣó díẹ̀ fún àjọjú gbogbo rẹ̀ ní ṣùgbọ́n nígbà tí a padà rí bí àfi tá a bá tanra lóko kíní yóò sí nínú ẹ̀sìn òun ni àṣìṣe mọ̀ torí náà ìwọ tó ń gbọ́ mi má rí lè bí àtakò òdodo délẹ̀ ká ṣe gíní àsọ Ànábì ní kó lè haqqa wala kana murra ẹ̀sọ̀ òdodo bí bá ṣe gíní o bí ó bá a lè wá rí gẹ́gẹ́ bẹ́ẹ̀ sọ àdìráfà mi tí ó sọ pé rárá tó yìí máa dú lórí yí pé mọ́lì nàbí yẹn dandan ni kò sí nǹkan tó burú ń bẹ̀ àfáà yẹn náà mọ̀ wípé ìfẹ́ ló làwọn ń lò torí tẹ́ ẹ bá bí wọ́n pé kílẹ̀ rí yín àbí kí la fi ń ṣẹ̀rí bẹ́ẹ̀ ti wà yín náà mọ́ ta fi ń ṣẹ̀rí ní Islam kílẹ̀ rí wa Kùránì àti kí ni hadith tí ò bá ti sí ń bẹ̀ fahuwa raddun náà so tó bá kò sí bá fà yẹn ti kàǹkà tó bó ti lé tó a wà sọ yìí pé yá lùfà agbóǹtẹ̀ sọ ṣùgbọ́n àṣekí ni àgbà ànábì yẹn là á gbà sallallahu alaihi wasallam. Jazakumullahu khairan. If you are just joining us, we have been talking to Ustaz Sanni Yusuf, discussing about celebrations in Islam. I would like to quickly go on break, and when we return, we will continue. Ẹ káàbọ̀ padà sórí ètò. Ká tó lọ lẹ́ǹkan, a ń sọ̀rọ̀ nípa àwọn àjọ̀dún. Àjọ̀dún. I'm loving this. I'm loving this. Okay. Ó kù àwọn tó ṣe pé wọ́n máa ń celebrate birthdays, wedding àti naming. Ìhàwó ni Islam kọ sí àwọn ilé. Èdè ní àwọn tó máa ṣẹ́yìn ò ṣe wedding. Wọ́n ti kóra wọn. Wọ́n ní kẹ́kọ̀ọ́ pé àwa ẹ mọ̀ pé tí bí yẹn kò sí ńbẹ̀. Ẹ jẹ́ káwa sọ àwa ṣe birthday. Àwa. Ó di méjì. Ó jẹ́ ìyájọ́ máa fà lọ. Bẹ́ẹ̀ni, àpọ̀ gbogbo wa. That's the whole essence of the show, by the way. So that, most of the ideas and values that we live by, sometimes it might be because every day we're inundated with so many information. At the end of the day, as Muslims, we don't even know which one is right. Some school of thought will say this, some school of thought will say that. And sometimes we think some things are wrong.